ẹ̀yin ò ní mọ̀ rẹ́díóníkì wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú because fáàtì wulẹ̀ tí ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé apologist àwọn tí ń ṣe aburú torí pé gbogbo wa náà la mọ àwọn ọ̀rọ̀ kóríyá kóríwú tí bàbá yìí máa ń sọ gbé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ní apá ibi tó ti wá ìyọ̀n lápá òkè ọ̀yà so fún bàbá yìí láti wá sí inú irú ìpínlẹ̀ tiwa tí gbogbo tó lórí tẹlẹ́mù ará ìpínlẹ̀ ọ̀yọ́ ti pé àwọn ọ̀fẹ́ rú eléyìí nínú ìpínlẹ̀ ọ̀yọ́ tó wá jẹ́ wípé ẹni tí ẹ̀yin wá ń fojú ẹni réwò ni ó wà lára àwọn tí ó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ rẹ́díóníkì wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ náà ó kàn jẹ́ wípé ní ọjọ́ àdéhùn ìpàdé àtìlẹ̀kùn mọ́rí ṣe ni àwọn ò jẹ́ kí àwọn èèyàn láǹfààní àti ya fọ́nrán ní tààrà so but nínú gbogbo ẹ̀ náà a tún láǹfààní àti rí àwọn fọ́nrán kan gbà so ṣẹ́mọ̀ tẹ́mi bá wá ń sọ̀rọ̀ torí pé mi ìfẹ́ sọ̀rọ̀ yìí ìfẹ́ sọ ṣùgbọ́n nígbà tí mo rí wípé ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ ọ̀yọ́ láti dájú wípé ẹ fi apologist agbésùnmọ̀mí ẹ fi ṣe olórí yín mo ti wá rí wípé ẹbí alábàámu fẹ́ mọ̀ ẹ̀dẹ̀bí àná èmi ni àwọn èèyàn kan mọ́ bú lọ́pọ̀ ọgbà àwọn òkèbẹ́yà mo ní nǹkan kan against ẹni no but because I know him too well àwa mọ̀ dáadáa àti àwọn ìgbésẹ̀ kan tó ń gbé lábẹ́nú nípa àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú jíjẹ́ olùfi ojú àánú wo àwọn olubi ẹ̀dá tí wọ́n máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri àwọn apá ibìkan lókè ọ̀yà so he is an apologist to them that is just the fact ṣètò láti head the collation because ticket tó wà lọ́wọ́ ẹ̀ wò wúlò náà so lè fi débi kankan nù in tó gbé dání ni kò lè fi débi kankan so kò ń ṣe pé bóyá torí pé bóyá in tó gbé dání àbí tó fẹ́ ṣe ni mo fi ń sọ̀rọ̀ against or anything no it's not a threat in any way it's not a threat láti ìjọ tó ti wà nínú ẹgbẹ́ ìdọ̀dí yá pàṣẹ tó kóhun ṣe èèyàn gidi wo láti inú ìpínlẹ̀ ọ̀yọ́ lẹ́yìn tó fi ẹgbẹ́ ti ẹlẹ́lọ́ darapọ̀ mọ́ so ní tí mo ń pè ní tẹ́lẹ̀ ń pè lẹ́gbẹ́ òní pé kí orí èèyàn kó orí èèyàn gidi darapọ̀ mọ́ tó ń ṣe láti inú ẹgbẹ́ tí wọ́n ṣe. ẹ wò ó ti di wọ́wọ́wọ́ ó ti wá lágbára báyìí o nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó nínú fídíò yìí o gbogbo olólùfẹ́ ìkànnì Only Jesus TV yóò dára fún wa àná Ọlọ́run ní fi wá sílẹ̀ á kú ọ̀sẹ̀ tuntun ọ̀sẹ̀ yà á sàn wá o. funny thinker ni o ó ti báyé tani jẹ́ ẹ jẹ́ kémi náà pè ní rédíóníkì gbónígbà ṣe pé gbá ẹ jẹ́ ká bá pè bẹ́ẹ̀ rédíóníkì gbogbo àná láti mọ ẹni tó ń sọ ohun tó ń bẹnu fídíò yìí ní agbára ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ bá mi pín ẹ bá mi jù káàkiri yóò dára fún wa. ẹ̀yin tẹ́ ti subscribe ẹ jọ̀ọ́ bá subscribe sí ìkànnì Only Jesus TV eré àti àánú yóò máa tọ gbogbo wa lẹ́yìn ẹ ṣé ẹ jẹ́ ká dìjọ gbọ́ ó yá lókè lọ́hùn. Only Jesus TV. ẹ kú dédé àsìkò ẹ̀yin alára wa láti bí ìgbà pípẹ́ sẹ́yìn mo notice pé tí mo bá ń sọ àwọn ọ̀rọ̀ kan tó tako aspiration rẹ́díóníkì ṣe ni àwọn èèyàn máa bú mi wọ́n lérò pé bóyá mo ní personal hatred against rẹ́díóníkì ni ṣùgbọ́n wọn ò mọ̀ wípé títa wọn gangan ni mò ń ṣe tí gbogbo ará ìpínlẹ̀ ọ̀yọ́ ni mò ń ṣe màá dẹ̀ fún yín ní reason ẹ̀ lẹ́nìí ǹjẹ́ ẹ mọ̀ wípé rẹ́díóníkì is an apologist n tí wọ́n ń pè ní apologist lédè gẹ̀ẹ́sì ni ẹni tó wà sympathetic to a particular cause ẹni tó jẹ́ wípé kèésùn gangan ní ṣe aburú yẹn o ṣùgbọ́n ó wà sympathetic sí àwọn aláburú yẹn débi wípé àwọn tí ń ṣe aburú yẹn tí àwọn èèyàn bá ń kẹnu bọ̀ wọn tàbí kó bóyá ọwọ́ pálábá wọn ségi tí àwọn èèyàn wá mú wọn inú rẹ̀ ò ní dùn wípé ọwọ́ bá wọn ṣe mọ̀ pé àwọn Yorùbá pé agbépo lájà ò dalè bí ẹni tó gbà á lè lọ́wọ́ ìgbé pamọ́ èyí tí mo wí òye yín rẹ́díóníkì is actually not doing bad but ó wà sympathetic apologist àwọn tí ó ń ṣe aburú ni màá sì rán ilé tí nǹkan kan lónìí tí ẹ bá rántí ìgbà kan tí bàbá kan ti ń pè ní Bùnmi tí ó wá sí ilẹ̀ Ìbàdàn láti apá òkè ọya àbáwọn ṣe rún bí kankan fọwọ́ báyìí kíní kan Bùnmi ní ẹ pè ó wá sí òkè Ìbàdàn bíi tí àwọn èèyàn ń sọ wípé àwọn ọ̀fẹ́ rú èyí nínú Ìbàdàn kankan igbá kan àwo kankan ǹjẹ́ ẹ mọ̀ wípé rẹ́díóníkì wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ ẹ̀yin ò ní mọ̀ rẹ́díóníkì wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú because fáàtì wulẹ̀ tí ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé apologist àwọn tí ń ṣe aburú torí pé gbogbo wa náà la mọ àwọn ọ̀rọ̀ kóríyá kóríwú tí bàbá yìí máa ń sọ gbé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ní apá ibi tó ti wá ìyọ̀n lápá òkè ọ̀yà so fún bàbá yìí láti wá sí inú irú ìpínlẹ̀ tiwa tí gbogbo tó lórí tẹlẹ́mù ará ìpínlẹ̀ ọ̀yọ́ ti pé àwọn ọ̀fẹ́ rú eléyìí nínú ìpínlẹ̀ ọ̀yọ́ tó wá jẹ́ wípé ẹni tí ẹ̀yin wá ń fojú ẹni réwò ni ó wà lára àwọn tí ó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ rẹ́díóníkì wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ náà ó kàn jẹ́ pé ní ọjọ́ àdéhùn ìpàdé àtìlẹ̀kùn mọ́rí ṣe ni àwọn ò jẹ́ kí àwọn èèyàn láǹfààní àti ya fọ́nrán ní tààrà so but nínú gbogbo ẹ̀ náà a tún láǹfààní àti rí àwọn fọ́nrán kan gbà so ṣẹ́mọ̀ tẹ́mi bá wá ń sọ̀rọ̀ torí pé mi ìfẹ́ sọ̀rọ̀ yìí mi ìfẹ́ sọ ṣùgbọ́n nígbà tí mo rí wípé ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ ọ̀yọ́ láti dájú wípé ẹ fi apologist agbésùnmọ̀mí ẹ fi ṣe olórí yín mo ti wá rí pé ẹbí alábàámu fẹ́ mọ̀ ẹ̀dẹ̀bí àná èmi ni àwọn èèyàn kan mọ́ bú lọ́pọ̀ ọgbà àwọn òkè bóyá mo ní nǹkan kan against ẹni no but because I know him too well àwa mọ̀ dáadáa àti àwọn ìgbésẹ̀ kan tó ń gbé lábẹ́nú nípa àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú jíjẹ́ olùfi ojú àánú wo àwọn olubi ẹ̀dá àwọn olubi ẹ̀dá tí wọ́n máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri àwọn apá ibìkan lókè ọ̀yà so he is an apologist to them that is just the fact but reason tí ò jẹ́ kí n mọ̀ tẹnumọ́rọ̀ yìí lójoojúmọ́ ni wípé kó mọ́ dàbí ìgbà tó jẹ́ pé mò ń sọ̀rọ̀ tako nítorí aspiration rẹ̀ tàbí bóyá nítorí ambition rẹ̀ no it's not even a threat
is not a threat, kì í ṣe ẹni tó lè dìbò wọlé, that's just the fact. And to ẹ̀yin tí ẹ̀ ń retí collation pé bóyá ní last minute bóyá tí collation bá wáyé nǹkan ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tí tíkẹ́ẹ̀tì tó wà reasonable bá wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n máa fi ṣe olórí collation. Ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀, àwọn bàbá Ládọjà fi Ṣèyí Mákindé ṣe olórí collation wọn lọ́jọ́ sí nítorí pé reasonable ticket wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀ náà fi ń ṣe olórí collation, tí ẹni tó jẹ́ wípé ìbò tó fẹ́ dì yẹn bóyá bíi 60-40 níbo ni ó jẹ́ tí àwọn èèyàn ti ń wò pé tẹ́ni yóò bá tiẹ̀ jáwé olúborí o bí igbákejì ni ó jẹ́ nǹkan irú ẹni bẹ́ẹ̀ irú tíkẹ́ẹ̀tì yẹn náà máa fi ń ṣe olórí collation. Kì í ṣe ẹni tí tá bá fẹ́ lo ẹgbẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ gan wọ́n kàn wulẹ̀ já ẹgbẹ́ yẹn gbà wọ́n ó lò wọ́n fún ní nǹkan mìíràn tàbí kí wọ́n ti yọ̀ǹda rẹ̀ gan kọ́ máa lè ọmọ bọ́ọ̀lù rẹ̀ lọ. So ẹ má fi ọkàn sí ọ̀rọ̀ collation rárá. Collation tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe collation gan wọn ò lè lo òun lórí collation, wọn ò lè lo láti head collation because tíkẹ́ẹ̀tì tó wà lọ́wọ́ ẹ̀ ò wúlò náà. So lè fi débi kankan nù in tó gbé dání ni kò lè fi débi kankan. So kò ń ṣe pé bóyá torí pé bóyá in tó gbé dání àbí tó fẹ́ ṣe ni mo fi ń sọ̀rọ̀ against or anything. No, it's not a threat in any way. It's not a threat. Láti ìjọ tó ti wà nínú ẹgbẹ́ end of the year party tó kó òun ṣe èèyàn gidi wo láti inú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́rìí tó fi ẹgbẹ́ tiẹ̀ lẹ̀ lọ darapọ̀ mọ́. So ní tí mo ń pè ń pè lẹ́gbẹ́ òun ni pé kí orí èèyàn gidi darapọ̀ mọ́ tó ń ṣe láti inú ẹgbẹ́ tiwọn. Transfer windows ti open láti bí 4 months nsìn. So ká máa gbọ́ pé èèyàn kan tó gidi o láti àgbọn ibì kan nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ wá tiẹ̀ kó nu ẹgbẹ́ tiẹ̀ ó darapọ̀ mọ́ ẹgbẹ́ rẹ̀. So that means you are not a threat. So I'm not saying this means sọ eléyìí láti tako for his ambition or anything, no. But mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ èyí tí jò tọrọ apologist ni irúfẹ́ àwọn èèyàn tí máa fi ojú àánú wo àwọn olubi ẹ̀dá, òun ni ọmọ rédíò, ṣùgbọ́n kò fẹ́ fi hàn báyìí, kò fẹ́ fi irú èèyàn tó jẹ́ kò fẹ́ fi hàn báyìí torí pé ọmọ wípé ó lè fẹ́ dàbí nǹkan tí ọ̀pọ̀ àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ òun tí inú wọn ò ní dùn sí. So reason nìyẹn tí ó fi ń gbìyànjú àti fira rẹ̀ pamọ́ because tí ó bá rí bẹ́ẹ̀ ni kí ni reason tí ó fi ní láti wà níbì kan tí o sì ní kó kámẹ́rà dání bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ kí ni reason tó because ntẹ̀yìn bá ti ń ṣe ní kọ̀kọ̀ téèyàn ò fẹ́ jẹ́ ká yọ ọmọ pé òun ṣe á jẹ́ pé nǹkan yẹn ò dá nìyẹn náà. So you are an apologist, ó jẹ́ èèyàn kan tí inú tó wà sympathetic sí kọ́ọ̀sì tí ń pa aráàlú lẹ́kún ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí ayé ọmọ wípé ó wà ń bẹ̀. So that means you are not the kind of person tí ayé wulẹ̀ ń rò pé bóyá ó jẹ́ gangan. And once again, I'm not saying this to go against you for your ambition or anything, but the fact remains you are just an apologist. You are an apologist sí kọ́ọ̀sì tó ń pa ayé lẹ́kún. That is the fact, because for you to have held meeting with someone who is widely known as terrorist sympathizer láti máa hold the meeting pẹ̀lú irú ẹni yẹn, and then you now held meeting with that person náà nìyẹn o tiẹ̀ wá lè ní mind láti lè make it public wípé I went to a particular place mo ṣe meeting o ṣe bí tó o bá meet àwọn èèyàn ṣe bó o máa post ẹ̀ pé I met with someone today kí ló wá dé tó yẹ pé nígbà tó o meet pẹ̀lú kíní kan bùnmi láti apá ilẹ̀ àríwá tí o lè post ẹ̀ pé okay I met with this person earlier today o ní lè ṣe now because wọn náà mọ̀ you know the kind of person you are. And I'm not saying this to go against you for your ambition because lele you are not going anywhere lórí ọ̀rọ̀ ambition dín yẹn because you are not a threat to anybody in your state nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí you are not a threat to anybody. So I'm not saying this because bẹ́ẹ̀ torí pé wọ́n ti mọ̀ yí pé ó ti ní àwọn lára ni torí ẹ̀ ni wọ́n ṣe rán sí ẹnìkan kan wọ́n rán mi sí ẹ̀ o sẹ́ni tó rán mi sí ẹ tí ń bá dẹ̀ parọ́ kí n má jèrè ayé kò sẹ́ni tó rán mi sí ẹ. That is just the fact remains you are an apologist. An apologist to a bad cause is not good for a society. Is not good yàtọ̀ fún pé bóyá o tiẹ̀ òun lambition àti bóyá òun kò tí ẹ ti pé bóyá o lambition gan over ambitious ní dọ̀ọ̀la àmọ́ but even despite that you are not a threat to anybody. Anybody can come out anytime and say mo fẹ́ di nǹkan kan you are still not a threat. So it's a normal thing and the fact remains you are not a threat to anybody. But meeting tó o ṣe pẹ̀lú bàbá onírúurú bíi kankan fọwọ́ kíní kan bùnmi àbí nǹkan ní jẹ́ tó wá sínú Ìbàdàn lọ́jọ́ sí ìpàdé tó ṣe pẹ̀lú bàbá yẹn kí ló tó make it public? Why don't you just make it public kó jẹ́ ká yé o mọ̀ ṣebí tó o bá ṣèpàdé tó o bá pàdé àwọn èèyàn ní àwọn ìrìn ẹ̀tọ́ ọmọ rìn káàkiri ṣebí o máa ń make it public o máa ń post ẹ̀ o máa ń ṣe gba o máa ń ṣàwò kí ló tó lè post èyí tó ṣe pẹ̀lú bàbá àbùnmi kíní kan bùnmi yẹn kí ló tó lè post ẹ̀ kí ló tó lè post ẹ̀ reason tó fi ní lè post ẹ̀ ni pé you are just an apologist you are a agbésùnmọ̀mí sympathizer but o fẹ́ jẹ́ kí ayé ọmọ irú èèyàn tí ó jẹ́ gangan. And what is the point? Nígbà tí èèyàn bá mọ̀ wípé ntí mo jẹ́ yìí o kì í ṣe nǹkan tí inú ayé lè dùn sí, why don't you just change? Why don't you just change and live a better life for yourself instead of supporting àwọn tí ń pa ayé lẹ́kún? Ẹlòmíì ti di aláìlọ́kọmọ, ẹlòmíì ti di aláìlẹ́bí, ẹlòmíì ti di aláìlára, ẹlòmíì ti di aláìníyà, ẹlòmíì ti di aláìní bàbá lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí apá òkè ọ̀yà iná ni. Sọ wá ẹ̀kọ́ jẹ́ pé irú èèyàn yẹn ló máa wá sí ilẹ̀ tọ̀dọ̀ tí wá ń bí tí a wà á bá irú tiẹ̀ nínú irú ìpàdé yẹn. Ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n kò jọ mí lójú ṣá àwọn àgbà ti sọ pé ẹni agbójú òkùnlé lọ́pọ̀ ọ̀gbá lè má jẹ ní àgbà.
So I'm not really surprised, but ojúṣe tiwa kan ní láti rí dájú pé àwọn tí wọn ò lè dá inú rò tọ́jà wípé ìlànà ibi èròǹrè máa rè ni wọ́n fi ń lò sẹ̀mí ayé, ìlànà gọ́gọ́gọ́ bíi ìtàgùntàn. A gbọ́dọ̀ máa ṣe sensitization fún wọn, ká máa là wọ́n lọ́yẹ̀, ká máa ṣe àyẹ̀wò ọpọlọ fún wọn wípé ibi tẹ́ ń lọ yìí o kìí ṣe ibi tó lè pé yín o, kìí ṣe bí ó lè pé yín o. Though you are not a threat, ẹ rí i pé mo tẹnu mọ́, you are not a threat, you are not a threat. Ipò kẹ́ni gan ò sí ńlẹ̀, ipò karùn-ún gan ò sí ńlẹ̀, you are not a threat, you are not a threat, that's just the fact. You are not a threat to anybody in this state, you are not a threat. Ṣùgbọ́n despite that náà yí padà, stop being an apologist to àwọn tí ń pa ayé lẹ́kún, stop being an apologist to àwọn tó ń pa ayé lẹ́kún. Stop being, what do you stand to gain in that? What do you stand to gain? Ọ̀pọ̀ ti tú ẹ̀mí wọn nù lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Thousands of people ti gbèkúrú jẹ́ lọ́wọ́ ẹbọra lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tí ń ṣẹlẹ̀ ní apá òkè ọ̀yà. So ó wá jẹ́ nǹkan tí ó yanilẹ́nu tó ti ń ṣe ní kàyéfì láti wá rí i pé irú rẹ̀ tí ọ̀pọ̀ ń fi ojú ẹni rẹ̀ wò á wà lára àwọn tí yóò mọ̀ wá sympathetic sí irú course yẹn. It's very very bad, it's very very bad, honestly it is very very bad, it's very bad. It's very bad o, it's very bad, and you have to change, you have to change. Torí pé nínú gbogbo nǹkan lákọ̀ọ́kọ́ kí nǹkan kan tó wà in existence Ọlọ́run kọ́kọ́ dá wa ká máa gbáyé ni, and then yàtọ̀ fún pé bóyá òfin ìjọba gan yìí kéèsì ẹ̀ pé kẹ́nìkan kó gbẹ̀mí ẹnìkankan ní abẹ́ òfin Ọlọ́run gan ẹnìkankan ò gbọ́dọ̀ gbẹ̀mí ẹnìkankan. Òǹkálukú wá láti wá gbáyé tiẹ̀ ni, tí àsìkò òǹkálukú wáyé tó láti kúrò nínú ayé tí ọwọ́ ẹgbẹ́ ọmọ bá tiẹ̀ lọ. So why are you now being sympathetic to a cause tó ń ba ẹ̀mí ẹlòmíì? Why are you being sympathetic sí kọ́ọ̀sì tó ń dá ẹ̀mí ẹlòmíì légbodò, tó ń sọ ọmọ daláì ní bàbá, tó ń sọ ọkọ daláì láyà, tí ń sọ ìyàwó náà di aláìlọ́kọ mọ́, so tó kàn ń da lérú, tó ń ba ayé jẹ́, tí ń fọ̀rùn ṣe jẹ́. Kọ́ọ̀sì yẹn is a very dangerous course. So ẹ máa ní láti yí padà. Àwa mọ ibi tí ẹ sá pamọ́ sí, àdẹ̀mọ ìgbésẹ̀ tẹ́ ń gbé, àmọ́ ìgbésẹ̀ tẹ́ ń gbé, àmọ́ irú èèyàn tẹ́ jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀. Through my investigation, àmọ́ irú èèyàn tẹ́ jẹ́, àwa mọ̀ yín dáadáa, àmọ́ yín dáadáa. Ṣùgbọ́n tí mo bá kọ̀ tí mi ò ṣerú fọ́nrán eléyìí tí mo ń ṣe lónìí, ọ̀pọ̀ èèyàn ti fẹ́ máa rí bí ìgbà tó yẹ kí bóyá mo ní personal beef against ẹni tá à ń wí ni. No mo ń gbìyànjú àti save yín ni, kì í ṣe nítorí òní yìí, kì í ṣe nítorí eléyìí tí ń bẹ́ńlẹ̀, kì í ṣe nítorí ọ̀rọ̀ 2027 àbọ̀rọ̀ whatever, no, kì í ṣe torí ìyẹn, torí ọjọ́ iwájú ni. Àbá ìmọ̀ ìgbà tó mi pa ni bí ọtí, irú àwọn èèyàn báyìí ṣe ẹni tí èèyàn máa fi sípò agbára kan àbí mi. Àwọn tó bá wà sympathetic sí kọ́ọ̀sì tó ń pa ayé lẹ́kún, àwọn tí wọ́n bá jẹ́ apologist sí ipò afẹ̀míṣòfò, wọn kì í ṣe irú èèyàn tí èèyàn máa fún láàyè sí ipò agbára kan, because the moment tí wọ́n bá ti dé ipò òun ni wọ́n máa welcome àwọn èèyàn wọn tí wọ́n wulẹ̀ tí wọ́n ti wà sympathetic sí kọ́ọ̀sì wọn already. Ṣé mo imagine kí ẹni tí ọjọ́ wípé inú rẹ̀ ń dùn sí ipò afẹ̀míṣòfò kó wá di ààrẹ tàbí kó wá di ipò ńlá kankan rìn mú lórílẹ̀‐èdè. Ṣé mo pèsè ni yóò invite àwọn tí wọ́n ń fi ẹ̀mí ṣòfò lórílẹ̀‐èdè àgbáyé pé kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè wọn, kò dẹ̀ ní pay àwọn tí wọ́n jẹ́ aráàlú nínú ìlú yẹn. So I'm saying this for future reference. Mo ń sọ eléyìí fún kọ́kàn wà nílẹ̀ fọjọ́ iwájú ẹ̀ lè kọ́ máa burú mọ́ kùwé tiẹ̀. So mo ń sọ eléyìí kọ́ wà nílẹ̀ ni. Ọmọ rédíò kìí ṣe ẹni tí èèyàn lè fi agbára dánwò, that is just right, because sympathizer ni apologist ni sí deadly cause. Apologist ni sí a very very deadly cause. Yes, that is just the fact. And ìwọ náà tó bá dẹ̀ ní àsìkò ṣẹ́rí tí wọ́n bá pè ní òótọ́ èèyàn máa ń mú nínú àsìkò èèyàn láti ṣèwádìí ni. Ìwọ náà ṣèwádìí wa rí pé òótọ́ ní nǹkan tí mò ń sọ. It's just an apologist. It's an apologist, is a sympathizer to ipò afẹ̀míṣòfò. Bóyá jẹ́ nìyẹn. So kò ń ṣerú èèyàn tí èèyàn máa ń fún ní ààyè láti dé ipò àṣẹ tàbí ipò agbára kan. Mi wá mọ reason tó fi ń ṣe o, mi mọ ìdí tó fi ń ṣerú ẹ, because tí ọ̀dà ní ọmọ ẹ̀jẹ̀ tó ìdílé ẹ̀kú ti jìnnà. Báwo ni mo ṣe máa ṣe ìpàdé àtìlẹ́kùn mọ́rí ṣe pẹ̀lú ẹni tí gbogbo ìlú mọ̀ wípé ọ̀rọ̀ kóríyá ni òun máa ń sọ láti fi gbé àwọn tí ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò láti fi gbé lẹ́yìn. So báwo mo ṣe máa ṣe meeting pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀? Báwo ni mo fẹ́ máa ṣe meeting pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀? And then tí wọ́n bá dẹ̀ pè é ní public figure, tí wọ́n bá ń pè é lẹ́ni rẹ̀, o gbọ́dọ̀ ní tí wọ́n gan fúnra rẹ̀ bá ti mọ̀ wípé ayé ò gbọ́dọ̀ bá ẹ níbẹ̀, ó yẹ kó máa ṣe. And as a matter of fact, kíní yìí ọ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. You have been a sympathizer to afẹ̀míṣòfò, you have been an agbésùnmọ̀mí apologist for years, for donkey years, but àwa kan ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti ṣèwádìí láti ṣe ìwújáde ẹni. But anyways, it will be much more advisable for you to change for your own good, because whatever the case may be, ayé ò ní nítorí yín parẹ́. Ọlọ́run ò dá ayé nítorí yín, ó dá ayé kí ọmọ èèyàn lè báyé ni. Kò dẹ̀ nítorí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ afẹ̀míṣòfò tàbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sympathizer wọn kó wá pa ayé rẹ̀. No, so ẹ lọ yí padà, ẹ change, ẹ ní láti change o, torí òní kọ́ torí ọ̀la ni o. And then fún ẹ̀yin tí ẹ ń tẹ̀lé wọn náà, tí ẹ nírò ìtọ́jà pé gbogbo nǹkan ti yín, ibi èrò ń rìn máa rè ní ìròrí ti yín kọ̀ọ̀tayọ̀ tí wọ́n bá sọ sí yín lẹ́nu pé kẹ́ ẹ sọ jáde. Ṣebí kọ́ mọ́ bá àdìjà lọ́lọ́run ṣe dá láàká ìfún kálukú. I'm not even talking about ọ̀rọ̀ yín tó wà nílẹ̀ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 for now. I'm not talking about that, but I'm talking about humanity. Mo ń sọ̀rọ̀ nípa ìjọmọnìyàn, mo ń sọ̀rọ̀ nípa ìjẹnire, mo ń sọ̀rọ̀ nípa ìmọrírì ẹ̀mí ọmọlàkejì.
téèyàn bá mọ rírì ẹ̀mí ọmọlàkejì kò ní mọ wà sympathetic sí kọ́ọ̀sì tó ń fi ẹ̀mí ṣòfò, kò ní mọ ṣe ìpàdé pẹ̀lú ẹni tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí mọ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn ikọ̀ agbésùnmọ̀mí. Is that even good? Ṣé yẹn dáa nílànà tìjọmọlúwàbí gan? Ṣé ó dáa? So mo sọ eléyìí kí ẹ mú dání so ẹ lè mọ̀ pé ọmọ abúrúmọ̀kù náà sọ tiẹ̀ lọ́jọ́ kan, and this is coming from a place of fact, not hatred. I do not even have time to hate anybody ní stage tí mo wà yìí, òótọ́ ọ̀bẹ lẹ́gbọ́n yẹn, so it's coming from a place of fact. Tó bá wù yín ẹ gbọ́, ìyẹn ẹ̀yin tẹ́ ń tẹ̀lé kí ni ó bá wù yín ẹ gbọ́, bó sì wù yín ẹ má gbọ́, ṣùgbọ́n èyí tẹ́mi mọ̀ ń bẹ̀ ni wípé kò lè padà pay gbogbo yín, because sẹ́rí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ afẹ̀míṣòfò àti àwọn tí wọ́n jẹ́ sympathizer àwọn they are heartless people, very very heartless, wọ́n wà heartless gan, wọn kì í ṣe wọ́n yìí ṣe èèyàn tó fẹ́ràn àlàáfíà, wọ́n kì í ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ àlàáfíà, wọ́n yìí ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ ìgbáyéndẹ̀rùn ìgbáyéndẹ̀ra. So irú èèyàn báyìí gan kì í ṣe ẹni tí ó yẹ kí ẹnìkankan súnmọ́, that is just the fact honestly. But mi ò rí ẹ̀yin yìí bú náà torí pé ojú yín ò ti ṣálẹ̀ sí èyí tó jó òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀, but mo ṣe ń dirẹ́ bẹ́ẹ̀ wájú adániláyé pé ogun ìgbésùnmọ̀mí kò ní wọlé Yorùbá, ìfẹ̀míṣòfò ní gbogbo nílẹ̀ tiwa àti ẹ̀ní gbà torí pé kójú ọmọ rìbì gbogbo ara lògùn ẹ̀ tó gbé jẹ́ nìyẹn alára wa. Ẹ kú kalẹ̀.